The organized labor today staged a walkout during the tripartite committee meeting on minimum wage, rejecting the federal government's increased offer of 60,000 naira. The labor union, however, shifted its position from its previous stance of 497,000 naira to 494,000 naira. It was reported that the government had initially proposed 48,000 naira and 54,000 naira last week, both of which were rejected by Labour. Today's meeting ended in a deadlock with no agreement reached on the new minimum wage. With the Labour's union's deadline approaching May 31, the tripartite committee tasked with negotiating a new minimum wage for Nigerian workers has yet to reach a consensus. The Senate today passed a National Anthem Bill 2024 to revert to the old national anthem, Nigeria We Hail Thee. The bill, sponsored by the leader of the Senate, Okpeyemi Bamidele, enjoys overwhelming support from the lawmakers. It has been referred to the Senate Committee on Judiciary, Human Rights and Legal Matters to report back to the House in 2 weeks. The lawmakers, who appeared unanimous in support of the bill, argue that it would promote better symbol for unity, peace and prosperity compared to the current one. After a closed-door session to debate on the bill, the lawmakers asserted that the current national anthem is a product of the military junta, decreed by the military, and therefore should be discarded to adequately capture the nation's democratic values, integrity, and principally foster commitment to nationhood. Meanwhile, the House of Representatives has passed the bill to revert to the old national anthem, Nigeria We Hail Thee. The bill, which speedily passed first and second readings, now awaits assent into law by President Bola Tinubu. The University of Ibadan has received an additional sum of 5 million naira for the establishment of a scholarship scheme for the financial support of deserving students pursuing their studies in psychology at the Department of Psychology UI. The institution said the scholarship scheme was instituted by a dedicated supporter of education and social welfare, eager to contribute to students' academic advancement, but has chosen to remain anonymous. The scheme, according to the university, will be an annual scholarship for indigent students to alleviate the financial burdens faced by students from economically disadvantaged backgrounds, thus enabling them to focus more on their studies and professional development within the field of psychology. On the foreign scene, Spain, Ireland, and Norway have formally recognized a Palestinian state in what they say is an attempt to refocus attention on efforts to find a political solution to the war in the Middle East. They hope by acting together they will encourage other European countries to follow suit in a diplomatic push that could help secure a ceasefire in Gaza and the release of hostages held by Hamas. The symbolic decision has provoked a furious row with Israel's government, which has accused all three countries of rewarding terrorism. Israel has withdrawn its ambassadors from Ireland, Norway, and Spain and formally reprimanded their envoys in Tel Aviv. The recognition of Palestine by the three countries also increases diplomatic pressure on Israel after two international courts called for an end to Israel Defense Forces (IDF) operations in southern Gaza and accused Prime Minister Benjamin Netanyahu of war crimes. Western countries have also stepped up sanctions on Israeli settlers in occupied Palestinian territories. In the world of sport, Chelsea have finally agreed on a 5-year deal with Leicester City coach Enzo Maresca to become the new manager after Mauricio Pochettino's exit a few days ago. This was disclosed by respected football transfer expert Fabrizio Romano. Report says Romano said Maresca's contract with Chelsea is valid until June 2029. It will also include an option to extend until June 2030. Chelsea are expected to pay Leicester City a compensation for Maresca. And that ends the news update on Carnival Radio. Thank you very much for joining us.
My name remains Oluwatimileyin Ajayi. You can download the Carnival Media app from the Google Play Store and the iOS App Store. You can also check out our website at carnivalmedia.ng. Have a good evening. Ẹ kúrọ̀lẹ́ o. Àkójọpọ̀ orin lámútọ̀ yín wá láti Carnival Radio. Joseph Oyèkọ́lá lóníròyìn yín. Agbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lónìí ni wọ́n ṣe bẹ́ẹ̀ kọ̀wọ́rì jáde síta o láti fi àìdùnnú wọn hàn nígbà tí ìjíròrò ń lọ lọ́wọ́ lórí owó oṣù òṣìṣẹ́ tó kéré jù. Eléyìí tí wọ́n ṣe bẹ́ẹ̀ kọ̀ jálẹ̀ o láti gba owó tó tó ẹgbẹ̀rún lọ́nà 50 tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà dábàá ẹ̀ lónìí. Látàrí èyí ni ẹgbẹ́ òṣìṣẹ́ náà ṣe yí ìpinnu rẹ̀ padà o pé ó dáa ṣebí ẹgbẹ̀rún lọ́nà 500 ó dín ẹgbẹ̀rún 3 ni à ń béèrè fún tẹ́lẹ̀ 497,000 ẹ fún wa ní ẹgbẹ̀rún lọ́nà 500 dín ẹgbẹ̀rún 6 494,000. Àwọn olórí ṣe àfihàn rẹ̀ pé ṣáájú ni ìjọba àpapọ̀ tí kọ́kọ́ dábàá ẹgbẹ̀rún lọ́nà 50 dín ẹgbẹ̀rún 2 48,000 àti ẹgbẹ̀rún lọ́nà 50 lé ẹgbẹ̀rún 4 54,000 lọ́sẹ̀ tó kọjá. Eléyìí tí ẹgbẹ́ òṣìṣẹ́ náà sì kọ̀ jálẹ̀ pé a kò fẹ́ ìkankan nínú méjèèjì. Ìpàdé èyí tí wọ́n ṣe lónìí ni ó padà já sí pàbó o látàrí bí ẹgbẹ́ òṣìṣẹ́ àti ìjọba àpapọ̀ ṣe kọ̀ jálẹ̀ láti fẹnu kò lórí owó oṣù òṣìṣẹ́ èyí tí ó kéré jù. Ní báyìí bí gbèdéke ọjọ́ tí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ fún ìjọba àpapọ̀ ṣe ń wá ń súnmọ́ èyí tó ń ṣe ọjọ́ 21 oṣù tí a wà yìí, ìgbìmọ̀ onígun 3 èyí tó ń ṣe kò kárí ìjíròrò lórí owó oṣù òṣìṣẹ́ tó kéré jùlọ ní kò tíì so èso kankan. Ilé ìgbìmọ̀ asòfin àgbà lónìí ti buwọ́ lu àbá orin ògo orílẹ̀-èdè Nàìjíríà 2024 eléyìí tó ń pè láti padà sí orin ògo orílẹ̀-èdè Nàìjíríà àtijọ́ Nigeria We Hail Thee. Asòfin náà tí ó jẹ́ adarí ilé ìgbìmọ̀ asòfin Ọpẹ́yẹmí Bámidélé ni ó ṣe agbátẹrù àbá náà eléyìí tí ọ̀pọ̀ àwọn asòfin tó kù dẹ̀ ṣe àtìlẹ́yìn fún. Ní báyìí wọ́n ti taari àbá náà lọ sọ́dọ̀ ìgbìmọ̀ ilé tí ó ń rí sí ọ̀rọ̀ òfin àti ẹ̀tọ́ ọmọnìyàn eléyìí tí wọ́n ti fún wọn ní gbèdéke ọ̀sẹ̀ 2 láti jíròrò lórí ẹ̀ kí wọ́n dẹ̀ jábọ̀ fún ilé. Àwọn asòfin tí wọ́n wà ní ìṣọ̀kan náà ni wọ́n sọ pé àbá náà ni yóò ṣe ìgbélárugẹ fún ìṣọ̀kan, àlàáfíà àti ìlọsíwájú yàtọ̀ sí orin ògo èyí tí orílẹ̀-èdè Nàìjíríà ń lò lọ́wọ́. Lẹ́yìn ìpàdé alátìlẹ̀kùn mọ́ríṣe, àwọn asòfin fi léde pé orin ògo orílẹ̀-èdè Nàìjíríà èyí tí à ń lò lọ́wọ́lọ́wọ́ yìí jẹ́ jáde o nígbà ìjọba ológun tí ó dẹ̀ ń ṣàpẹẹrẹ ìjọba ológun. Nítorí náà ó yẹ kí a pàátì kí a dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe àmúlò orin ògo èyí tí ó ṣe àfihàn ìjọba àwarawa tí ó jẹ́ ṣe déédéé pẹ̀lú ìdúróṣinṣin ọlá àti ìfaramọ́ sí orílẹ̀-èdè. Tí ẹ ò bá gbàgbé, ṣáájú ni ilé ìgbìmọ̀ aṣojúṣòfin tí kọ́kọ́ buwọ́ lu àbá náà o èyí tí ó ń pè láti padà sí orin ògo orílẹ̀-èdè Nàìjíríà àtijọ́. Ilé aṣojúṣòfin náà tí ó yára ka àbá náà nínú ìgbà ìkíní àti ẹ̀kejì. Ní báyìí o ni wọ́n ti wá ń dúró de ààrẹ Bọ́lá Tinubu láti gbà á wọlé kí ó sì ṣe bẹ́ẹ̀ buwọ́ lu àbá náà. Fásitì tìlú Ìbàdàn ti gba àfikún owó tó tó mílíọ̀nù 5 náírà fún ìdásílẹ̀ ètò owó ìrànwọ́ ẹ̀kọ́ láti ṣe àtìlẹ́yìn fún àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ní èròǹgbà àti kẹ́kọ̀ọ́ ní ẹ̀ka ilé ẹ̀kọ́ fásitì tìlú Ìbàdàn tí wọ́n ti ń kọ́ nípa ìhùwàsí ọmọ ènìyàn psychology. Ilé ẹ̀kọ́ náà sọ pé ètò ìdásílẹ̀ owó ìrànwọ́ ẹ̀kọ́ yìí ní ẹnikẹ́ni tí ó ní ìtara fún ẹ̀kọ́
tó yè kooro ló ṣe ẹnìkan ṣe agbátẹrù rẹ̀ o tó dẹ̀ ṣe tán láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn akẹ́kọ̀ọ́ èyí tí ó wù láti lọ sí iléèwé ṣùgbọ́n tí kò sí agbára fún wọn o ẹni tí ó ṣe agbátẹrù ètò yìí ni kò ṣe tán láti ṣe àfihàn ara rẹ̀. Ètò yìí ní ìbámu pẹ̀lú èròǹgbà fásitì náà ni ó máa jẹ́ èyí tó máa wáyé ní ọdọọdún fún àwọn akẹ́kọ̀ọ́ tó jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn tí ó sì máa mú àdínkù bá ẹrù ìnáwó tí ó dojúkọ àwọn ọmọ iléèwé náà o èyí tí ó máa gbà wọ́n láàyè láti lè ráàyè gbájúmọ́ ẹ̀kọ́ wọn tí wọ́n sì ṣe àṣeyọrí bí alákàn ṣe ń ṣe epo. Èyí ni òpin àkójọpọ̀ ìròyìn fún ti ìrọ̀lẹ́ òní. Ẹ lè darapọ̀ mọ́ lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook Carnival Media àti òpó ayélujára wa www.carnivalmedia.ng. Bí Nàìjíríà bá máa dára ọwọ́ èmi àti ẹ̀yin lójọ́ wa o. Jẹ́ ká máa gbé pọ̀ nínú ìfẹ́, ayọ̀ àti ìṣọ̀kan. Ọ̀rọ̀ yìí ń wá láti Carnival Radio. Orúkọ tèmi ni Joseph Oyèkọ́lá. Kẹ́ ní àṣálẹ́ tó dára. ọjọ́ gbogbo bí ọdún Carnival Radio ní kí ẹ máa gbọ́ olóyin ládùn ó ládùn olóyin. àwọn ètò wa gbogbo rẹ̀ ló gbámúṣé ìròyìn àsìkò eré ìdárayá ọ̀rọ̀ tó ń lọ lágbo òṣèlú àti láwùjọ wa ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n Carnival Radio níbẹ̀ lẹ́ ó ti gbọ́.